ijab to to da ko an baba wa sheikh adam abdullah allah ma sa ba ke wa ya rabba ya ilahi اكبر من شيخ الهلال يا ربنا يا إلهي اكبر من شيخ الهلال عليك وبالصالحين في زمرة المرسلين يا ربنا يا إلهي اكبر من شيخ الهلال عليك Salekun ke fun Sheikh Adam Olorun bi wa sale janna Dakun to wa ma wa yare Ande batala Salekun ke fun Sheikh Adam Olorun bi wa sale janna Dakun to wa ma wa yare Awambere oba ta'ala Salifu ikefu sheikhi adam Olombi wa zali jana Da kuto wa ma wa hiyari Awambere oba ta'ala Salifu ikefu sheikhi adam Olombi wa zali jana Our power, our Mudirua, Dabito Dakoma, our Mudirua, Habibulai, Adam of the Life. By Batti, we bound, Banning Gosilai. Yes, we be. Not we? Adam of Hayato. What about we be? We be the other any? Hello, your life, Baraka. What about the Dakoma? We bound. Our power, Sabito, or Dakoma, our Mudiru, Habibulai. Oh, the love of God. Hello, Jimmy Wogu. Hello, when you're alone. Hello, my father. Hello, I like it. Hello, and what work as Move Dai? Was in my home, Banting, we, Emmy Geno Niku. Emmy Bugu. Tiko ni Bayata. Lai, lai. Ini alafia ti ko ni barun ta lai lai eji owo pupo ti o ni boshita lai lai eta gbigba dua ti o ni tan gba kan lai lai erin o ti wa winu emi gbogbo ti o ni barun ta ti o ni bayata lai lai Alafia ti ko ni barun ta lai lai owo pupo ti ko ni bosita lai lai gbigba adua ti ko ni tagba ka lai lai abalua bi buwalon yo bi buyo mudiru abi buwalon yo Lai lai, oh, good body,
Bomi bojida laila Kita dua di Bomi tambaka laila Apa wadi buwalo Yo bibu Mudiru abi ibu Luwa yo bibu Emi gigudi Kuni bayata laila kake pelu dada ro wala nabi o sebe wa wala ti wana ba ti wifun wa o sebe kari wana bismillahir rahmanir rahim laqad ja'a rasulullah faqala hadithul aymanintum aridul alaykum bil mu'minina ra'ufurrahim ayy ta'ala rabbi allah la ilaha illa huwa al-qadir rabbul alamin bismillahir rahmanir rahim inna al-quraysh ila fihim raylat ash-shita'i wa sayf falyabudu rabb hadha al-bayt الذي يتعبه من جوي وعمله من الحرب هم بابا شيخ المركز أرام قولا وعفا أرام جاوا كيكو جاكي ميا وانا هقوم آمين آبي لوريا وعفا وفدوان الله أبا وزوبان شبو أبوا وموما بابا أتيا وعيا وشمانسي يا وعم بابا أرام جاوا أبوا مبلا لافيا أتي بو بوين جماعة مركز داتو كدلي رمزا سيدان دابن كوكاين بوين جماعة كوني جماعة بني أرام قدو إنو ولا هو إني ولا لا إله إلا الله ولا لا إله إلا الله ولا لا إله إلا الله إنا أتينا بسم الله أما رجم بي في راوة جمالتي للي إنسو واسي مكوما بقو واسي جوان تنسيبو إمنو نكوني أكباني وان Bapak dulu ni para nabi Muhammad sallallahu alaihi wasallam. Mo vemu awe kometawa. Mo eni ko kawa lara nabi. Apa urje mumbe? Ama ke urje mumbe? Olowo urje mumbe, olowo urje mumbe. Koda o meki to ba bila kai re bale, ti o ba ma rin ki. To ba dele ti e ba bi pe ki lo gbo won asi. Ono ori nkan so fun wa nle A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Laqad kana lakum fi rasulillahi أسواتني أزنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا قد كان لكم في رسول الله أسواتني أزنة لمن كان يرجو واليوم الآخر وذكر الله كثيرا كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا وذكر الله كثيرا أقدوا دادا تيني بدا تويني بدا تتوميني بدا لجويني تتوميني بدا ليني أقدوا دادا نا Imbe bayi muslimi aji mumini bi rasulillah la nabi wa muhammad amani jollo apeju ina liman
fọlọ́run sẹ́mi yọ ayé lọ. Àtẹni tí ra ti pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tójú òun náà ní tó èyìn mọ́. Wà zákàrà ìrìnà tí ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ fún àwọn àpèjúwe kọ̀ọ̀kan níṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Àkọ́kọ́ nú ẹ̀ kọ́rọ̀ ọmágùn. Bala Abdullahi. Bọ́yá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعن عائشة رضي الله عنها أرأي ولا تدع عائشة يون ولن قم بعائشنا قالت عائشة يا ولد النبي ومحمد أصبع يويك أيها الوجه جد دعنا ما تدع بأن أول يقوم جوابا كن أزواج النبي وأن عائشة رضي الله عنها قالت أرأي ولا تدع عائشة ينو الله كما بعائشة أصبع يويك كن أزواج النبي صلى الله عليه وسلم عنده قوة وهي والنبي ومحمد صلى الله عليه وسلم أم بلد النبي جوكا النبي بلاني وا àwọn náà wájú kó ta nẹ́bí ayíká àwọn jọ ṣe bàájì. wọ́n á pè bàlẹ́ ti fátímà. láàrin bẹ́ẹ̀ òun náà ni fátímà ọmọbìnrin kan ṣoṣo tọ́sẹ̀ kù bá nẹ́bí wa muhammad sallallahu alaihi wasallam. ń bá ń bọ̀ fátímà ń bọ̀. kẹ̀mú sí i mẹ́rin bọ̀. àwọn àyàwó ànábì ń bẹ lọ́dọ̀ ànábì ànábì jókòó tiwa àwọn náà jọ ń bá ṣe fàájì. fátímà ọmọ ànábì lóbìnrin kan ṣoṣo tọ́sẹ̀kù rẹ̀ tẹ̀mù sí ìrìn bọ̀ nígbà tí wọ́n rìn máa bọ̀. mẹ́tùkù tí omi ṣíyàtú àmì mi ṣíyàtú rasulì láì sọ́lọ́lọ́hu àlẹyìn ọ̀sálàmà sẹ́yìn. mi ṣíyàtú ìrìn tí fátímà rìn bọ̀ mẹ́tùkù tí kò yàtọ̀ kò tàṣe kò ṣe pa. mímí ṣe àtúrọ́sù lílá ìsọlọ́lọ́hu àlẹyìn ọ̀sán lámàṣẹ́ yá. kò yàtọ̀ sí bàánàbì tí rìn. ńgbèsè bàánàbì tí gbèsè. ńrìn bàánàbì tí rìn. ńwò bàánàbì. ńgbèsè bọ́ ńgbèsè ẹbẹ̀ bọ́ ńgbèsè bọ́ bẹ́ẹ̀ ànábì ń wò gbogbo àwọn obìnrin tí ń bẹ lọ́dọ̀ ànábì náà ń wò pé wọ́n bá ti máa ọjọ́ abá rẹ púpọ̀ bàánàbì tí rìn wọn rìn yìí má bọ̀. Fọlẹ́mọ̀ ra rahabadiya. Bàbá Nàbí wá rí Fátímà ọmọ rẹ̀ tí ń rìn bọ̀. Ó yá ń kí i pé máa wulẹ̀ máa rọra. Ń kí i ń fojú yọnu wò. Bẹ́ẹ̀ni náà tí ń rìn ni wọ́n máa mi rìn. Wọ́pọ̀. Ànábì bá ń pé. Bẹ̀rẹ̀ abáyọ̀ bí bu ní tí. Ọmọ mi tọ́jú omi tìrìtìrì máa wulẹ̀. Bẹ̀rẹ̀ abáyọ̀ bí bu ní tí. Fátímà ọmọ mi tọ́jú omi tójútójú. Tẹ̀yìnjú tóhùn tóhùn máa wọlé. Máa bá ń bíbú lẹ tí. Ọmọ ẹni bàtà káwí káròyìn ọmọ ẹni Fátímà ọ̀dà ọjọ́ mi máa wọlé. Súnmọ́ àdìrẹ́bà ayé mi àrò àǹtí máa lé. Bàtà Nàbí wá kí Fátímà bẹ́ẹ̀ tá ọrùn àpọ̀tún ẹ̀. Obìnrin ti ń bẹ lápọ̀tún ẹ̀ ní àwọn obìnrin. Bọ́mọ̀ mi ojú kò yìn. Ẹ wá Nàbí. Èyí ti ń bẹ lápọ̀tún ọ̀ ànábì ni mo ní oṣù tó ń ṣe ọmọ mi ní ń bọ̀ ń ajílásá. yẹmi ni. ànábì bá fi Fátímà jókòó lápò ọ̀tún ẹ̀. ọ̀ à ń ṣì máa lè. ọ̀túnṣe ọ̀túnṣe sá. èyí ti ń bọ̀ lápòsí náà wọn náà sún fọ́mọ̀ mi súnmọ́ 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 lọ́dọ̀ ẹ̀yìn yókù. èyí ti ń bọ̀ lápòsí náà bá sún ó sún fún lẹ́kẹ́ náà wọn ní jọ́ máa mi ojúkòó Fátímà nù ni gbogbo àwọn ìyàwó rẹ̀ ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lónìí. ànábì ní káwọn sún fún Fátímà. ẹni ọ̀ alápò ọ̀tún sún bẹ́ẹ̀. ẹni ọ̀ alápò òsì sún bẹ́ẹ̀. ńgbà tó yá ànábì bá mú ẹnu ẹ̀. ọ̀rá kì í bọ Fátímà létí ọ̀tún. sún mọ́sára hà ọ̀rá sọ̀rọ̀ kẹlẹ́kẹlẹ́ sí létí. Fátímà bá bẹ̀rẹ̀ sí sunkún mbahu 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 mbahu. Aisha ní sọ̀rọ̀ yìí ó ní gbogbo àwọn táwọn wà ń bẹ̀ ara àwọn tutù bí ìgbà tí ó sẹ́mi lọ́rùn àwọn.
jẹba tẹrẹpẹ ni ẹ tẹ. Bàbá Nàbí wá rí ìkara tí bá ti mọ̀ kara àti bànújẹ́ tó bànújẹ́ ọba tún kẹnu bọ̀ létí ó sì ó tún bá a sọ̀rọ̀ mí. Bàbá Ike. Ọba rẹ̀ nígbà náà. Ọ̀kúntù là. Èmi Aisha mo wá sọ fún Fatima pé. Bàbá kí wọ́n fún Dùnà ìsọ̀rọ̀ wà wọlé ìwọ̀sẹ̀rẹ̀ mi ń bẹ̀ nínísà ìbí sọ. Anábì wa Muhammadu. Ìwọ Fatima ọmọ ẹ ọba ọ̀sọ̀rọ̀ láàrin gbogbo àwọn obìnrin rẹ̀ wọ́n nìkan lọ bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ó ní asún fún ọ asún fún ti ń bọ̀ bẹ́ẹ̀ ní kí ọ. Ní pé ọmọ wòlé ọmọ rọra ńgbà tó wá bọ́ sọ̀rọ̀ tán. Tọ̀mọ̀ à ń ti tẹ̀bú kí. Ọwá ń ké ọwá sunkún. Aisha sọ bẹ́ẹ̀ fún Fatima. Ọ̀rẹ́ mọ kọ́ mọ fún ọmọ ìsọ̀rọ̀ wà wà ní ọ̀sẹ̀ ọmọ tó a lè tún àmọ́ kọ́ ẹ̀yẹ kí wọ́n fún Lula ìsọ̀rọ̀ wà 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 lẹ́yìn ọ̀sẹ̀. Bàbá Nàbí wá dìde kó ń jòkó àti gbogbo àwọn obìnrin yòókù tí wọ́n túká. Aisha wa lọ bá Fatima. Ọlọ́rọ̀ wo làbí bọ́ ọ sọ lẹ́ẹ̀kan tó fi sunkún. Sọ̀rọ̀ náà fún mi mo fẹ́ gbọ́. Ọyẹ. Fátima bá sọ fún Aisha padà pé. Mẹ́kùn tulí òfù sí alẹ́ ọ̀sùn lè la ẹ̀sọ́ lọ ráhùn alẹ́ ọ̀sẹ̀ àmà sí rúra hù. Obìnrin gbogbo ẹ̀yin obìnrin rẹ̀ lè ọba yín sọ̀rọ̀ àṣírí náà. Ọwọ́ ń bí mí wọn ní sọ fún ọyìn tó àṣírí ànábì. Àṣírí bàbá mi nù bàbá mi nì ó sì bá mi sọ. Èmi mọjọ́ máa rẹ̀ ó rí ẹ̀yin obìnrin lẹ̀ ọba yín sọ èmi ọmọ ẹ̀ lọ́ba sọ. Aisha ya fi mi ní sọ àṣírí náà. Ọ̀lẹ́ mẹ́tò wọ́n fi ọ̀rọ̀ sí olùlẹ́ ìsọ̀rọ̀ àwọn ẹ̀yìn ọ̀sẹ̀ ẹ̀rù. Ọwọ́ ṣiṣà. Anábì wa Muhammad. Jíjẹ́ àtọ̀là ń bẹ fún ọwọ́ àpapòdà. Anábì wa kú. Pàtà Anábì kú tẹ́. Kúlùtù. Ọ̀rọ̀ wọn ọ̀tá lẹ́mìí Aisha. Àní kí ló bọ́ ọ sọ. Aisha bá tún pé. Àfẹ́mutọ́ Aléǹkì bí mọ́ ni Aléǹkì mi ní ẹ̀ bí mo ti tó lọ́dọ̀ rẹ àtẹ̀tọ́ tí mo ní lọ́dọ̀ wọ Fatima mo fi bẹ̀ ọ́. Lẹ́mọ́ Adásínì máa fọ́. Lẹ́mọ́ Adásínì máa fọ́ ayẹyẹ kọ̀rọ̀ sí olùlà ìsọlọ́lá wa lè yọ̀ sálámà. Ọ̀rọ̀ tá Nàbì sọ mọ́ ń jọ ṣiṣẹ́ mo fẹ́ kọ́ sọ fún mi. Sọ pé Nàbì ti kú sí ìgbà tí ń bẹ ọ̀ṣọ́. Gbogbo wa la pé wọ́n ló bá sọ sọ ọ̀rọ̀ náà fún mi. Ọ̀ọ́yẹ. Fatima bá pé. Àmọ́ nísìnyí. Tí ọ̀sán Nàbì máa ẹ̀wọ̀n aṣọ àṣírí náà. Àmọ́ kí ni sọ ọ̀rẹ́ ní fìlímọ́rẹ́ tìlúwúlá. Àkọ́kọ́ gbàtà Nàbì bá òun sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ tó sọ̀rọ̀ kẹlẹ́kẹlẹ́ sóhun létí lálákọ̀ọ́kọ́. Bàbá bàbá ni Ahmed Birila sọ̀rọ̀ wà lẹ́yìn ọ̀fẹ́lẹ́mà. Ànábì sọ fún mi wípé Ibirilu ìkẹ́ ọlọ́run àtọ́ la ọlọ́run kọ́ máa bá. Kẹ́lẹ̀ yóò áríbi olùkúrọ̀ ánàbí kùlì sẹ́lẹ̀ tí ń bára tán àwọn ọmọdé tẹ́ ni. Bí ọba wádọ̀ ń gbogbo ọdún kò kẹ́ ni Jibirilu máa wá yóò kí Alukur'ani látò kélé fóun lẹ́ẹ̀kan abẹ́ méjì. Ọya. Wà ináwó àròbọ̀ ọ̀nàmọ̀rẹ́ tẹ́ ni. Ó sì ti wá bí Jibirilu ti máa wá. Ó ti ké fóun lẹ́ẹ̀mejì òun ò tún retí pé yóò wá má. Àmọ́ nísìnyí bí wọ́n bá ti mà ti wọlé Ibirilu tún ti dé padà. Ọwọ́ tún dá Alukur'ani padà fún un lẹ́ẹ̀mejì. Onígbà tó ké bẹ́ẹ̀. Wà ní lára ní àjẹlẹ̀ ilé kọ́dí sàrẹ́bà. Mo rí kọjọ́ òkú mi ti dénú. Àsìkò tí kò láyé ó sún mọ́nù wọ Fatima. Fọ́tẹ́ kí wọ́. Kọ́dà wọ́n wọ́n máa mú. Fọ́tẹ́ kí wọ́. Bẹ̀rù ọlọ́run lẹ́yìn mi. Fọ́tẹ́ kí wọ́. Máwùwà tó wá sọ pé bàbá rẹ̀ ṣe báyìí. Fọ́tẹ́ kí wọ́. Mú ẹ̀sìn lọ́wọ́ dáadáa wọ́n màmí. Fọ́tẹ́ kí wọ́. Àbọ̀. Fọ́tẹ́ kí wọ́. Wọ́n ti rí ẹ. Wà lámù mára pẹ̀lú ọjọ́ kú mi tó gbọ́ yìí. Ṣé sùúrù. Fún iná wù ní máa sẹ́lẹ̀ fún Anàlákì. Kémi ó ṣáájú rẹ kú náà lọ́dà. Ní máa sàlá fún Anàlákì. Bàbá rẹ̀ ni mo jẹ́ fún ọ. Ìgbáwájú rẹ̀ náà mo fẹ́ gbáwájú wọ Fatima ọmọ mi. Bàbá kẹ̀tù ká ilẹ̀ di ẹ̀rọ àìyàn. Fatima sọ bẹ́ẹ̀ fún Aisha pé náà lọ́pàá tó ń bí sunkún. Àkọ́kọ́ tó rí póun sùn. Anábì túfọ̀ rẹ̀ fún. Nígbà tó kọ́ wọ́n kọ́. Fọlọ́mọ́ra jábà yìí sọ̀rọ̀ ní sàníyàtọ̀. Mọ́tà Nàbí wa rí póun kan. Òun banújẹ́. Òun Fatima.
pẹ̀lú pé òun fẹ́ kú tó ń gbọ́ bẹ́ẹ̀. Anábì máa tó bá àwọn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ lé kejì létí òsì. Ọ̀rá pọ̀n. Ṣé àfẹ́ ti lẹ̀? Mo pèrè ọmọbìnrin kan ṣoṣo tó kù tí mo fẹ́ bì sáyé tí ọ̀sọ́kùnrin má. Àmẹ́ta àpẹ́yìnà àìjẹ́ fún. Máa ń bá pẹ̀lẹ́. Àmẹ́ta àpẹ́yìnà. Ṣé kò ní dùn mọ́wọ́ Fátímà ọmọ mi lóbìnrin ni? À ń tẹ fún ni Sẹ́yìn dáta ní sá ilé mú mi ní iná. Bẹ́ẹ̀ni bàbá rẹ ti já ṣáájú gbogbo àwọn ọmọ mi ní ṣé wọ́n ọmọ mi náà fẹ́ jẹ́ bẹ̀rù. Ṣé kò ní dùn mọ́ wọ́n Fátímà ọmọ mi? Bẹ́ẹ̀ni bàbá rẹ ni mo ti já ṣáájú gbogbo ọmọ mi ní ṣé wọ́n fẹ́ já ṣáájú gbogbo ọmọ mi náà lẹ́yìn mi ni? Ọ̀ Sẹ́yìn tí ó sì dùn mọ́ ọbẹ̀ mi muhammad fẹ́kọ̀ọ́ jẹ mọ́sọ̀kan wa. Ọ̀pọ̀ ike kò bá ike alẹ́dì ra àìsí. Náà lọ́wọ́ apá tí mo fi wá rẹ́rìn lẹ́lẹ́kejì wọ aisha torí tí mo rẹ́rìn tá nábì bá ń sọnù. Mo dábàá fún alẹ́. Àdísì yìí àwọn àmọ́mù méjèèjì ni wọ́n gbà wá. Aná muhammad òun làárí kọ́sí gbogbo wa, òun ni good eye dig, òun ni sáàpù tó ga jù. Arábì wọn sọ bọ́ mọ́tò bí ń wípé ó wù ú kí wọn náà já ṣáájú gbogbo obìnrin lẹ́yìn òun fóun bàbá rẹ ti já ṣáájú gbogbo ọkùnrin. Ìsàn pọkùnrin bá ń bẹ ńlẹ̀ anábì ọ̀fẹ́ kó bọ́ síbí ń bàrí hùn lẹ́yìn ẹ á mọ̀rọ̀ gbọ́ púpọ̀. Ó lè rọ́rọ́ sí ní ṣiṣẹ́ tí gbọ́n túmọ̀ wílì. Ó ti kì mí lẹ́mi kí n tó jáde wọ́n kì mí. Bí bàbá Ṣéèkì Ádámù tí wọn ò bá fẹnu sọ síta pé ọmọ mi èmi náà fẹ́ ọjà ṣáájú báwọn náà ti já ṣáájú. Àtẹ́mi tí ń bẹ̀rẹ̀ mi Muhammad ń bẹ̀rẹ̀ fún àwọn náà. Àwọn táwọn náà ni ọjà fọ́ọ̀lùwà o. Ẹ̀gbà náà ni ọjà fọ́ọ̀lùwà ẹ̀dá tó fẹ́ rí wẹ́rí yóò jì àmáyà. Àgbà náà ni àgbà bọ́ọ̀lùwà. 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 Fèrí wẹ́rí pé bí wọn àti lérí lèmi náà lérí. Eré tí ọ dàbí tábàṣà. Sọ pé tó máa ń lọ lánìsín. Ká máa wà kẹ́ wọ́n máa ṣiṣẹ́ gbogbo Nàìjíríà. Ó ti ṣe náà nù. Bí wọ́n bá wí bẹ́ẹ̀ wọ́n lè máa jù ọ́ lóko. Eré irú tiẹ̀ náà ní sì ń bẹ lágbárí ẹ̀. Àgbà náà ní. Ẹ̀gbà bọ́ọ̀lùwà. Àgbà náà ní ẹ̀gbà bọ́ọ̀lùwà. Ẹ̀dá tó kò rí wọ́n rí yóò jì àmọ́ yá. Àgbà náà ní ẹ̀gbà bọ́ọ̀lùwà. Wákà kejì ní wàá dá. Èmi wọ́n pẹ́ àgbà fún ẹ̀gbà fún ẹ̀yọ́ pẹ́ ọba agbetí àgbà lẹ̀ yóò wí. Ẹgbà fún ẹgbà fún ẹgbà bàbá bíbù ọmọ ṣẹ́kù Ádámù yóò wá lọ́rùn tù wá lára. Ọ̀rọ̀ kìíní nu lakadi gánà lọ́kùn. Lakadi gánà lọ́kùn fìrọ́sù lílẹ̀ kìkù síwájú àtànà tó. Dalóhùn dalóhùn. Lima gánà yẹri ju lọ wálé àwọn ọmọ ẹ̀dá àkìrà. Wọ́n kọ́ ọ lọ àkàdé rẹ̀. Òun náà ní àdísí ànábìlì òun náà. Àrí
tó se nbẹ fún wa lára nabi sallallahu alayhi wa sallam wọ́n ti gbèsè ayé rẹ̀ dàrú tẹ́ tẹ́lẹ̀ tó bá gbọ́ wá sí tí mo fẹ́ ṣe yóò tó lálẹ́ yìí zọba. wọ́n á bí ure tàbí aláwọ̀ aníwò ẹni nàbí sọ́lá wọn wọlé ìwà sẹ́lẹ̀ mọ́kàn. Abu Huraira radiyallahu anhu lanu lahu kama ba ani nabiy sallallahu alayhi wa sallam qaal anabi wa muhammad tike pelu olambe fun o so ba yi wi pe ara te te fi li ma bi illa zalabatu o ma de ke ti o koro so ko soro ri layi abama meta ko mo wa lo ma o se ka àbíkọ́ ọmọ wà lọ́mọ ọ̀sẹ̀ méjì ó sì máa pọ̀n jáde lẹ́nu kò sẹlẹ̀ rí láyé ìran àwọn mẹ́ta ló ṣe bẹ́ẹ̀. ìṣàbùnà mẹ́rin ó sọ̀rọ̀ ní kékeré bẹ́ẹ̀. wọ́n fẹ́ ibùjú rẹ̀ jẹ́ wọ́n ṣe ìdùn mí ní àìsẹ̀líyà. ajẹ́rì tọ́jẹ́rì ànábì yusufu nínú àwọn ará ẹsẹ̀ líyà òun náà sọ̀rọ̀ kékeré. wàtá ibùjú rẹ̀ ń jẹ́ àtọ́mọ kékeré kan tóun náà jẹ́rì jùrẹ́jù òun náà sọ̀rọ̀ kékeré tí ò tí tọrọ sọ ní gabi ọmọ ọ̀sẹ̀ méjì. wàtá jùrẹ́jù jùlẹ̀ àbídá. àfẹ́ sọ̀rọ̀ ti isa àwọn màríyàmà àti fẹ́ sọ̀rọ̀ ti ṣáìdù yusufu àfẹ́ sọ yìí ti jùrẹ́jù ni mo fẹ́ sọ. jùrẹ́jù yìí ọjẹ́ ọkùnrin kan tí ma sí láwọn dáadáa. ó tẹ́gà bẹ̀ fún màá bá bàtà nà sí i. ọwọ́ ní ilé ìjọsìn kan tí ma bẹ́ẹ̀nbẹ́ẹ̀ gbogbo ògbà títí ma sí láwọn ìyẹn jùrẹ́jù. fàtà tí wọ́n wà ìsọ́lé. ìyá jùrẹ́jù ọwọ́ bá jùrẹ́jù ń jọkan jùrẹ́jù yìí ń kírun lọ́wọ́. pàpà yẹ. ìyá jùrẹ́jù wà ń pẹ́. ìyá jùrẹ́jù. mo pè rẹ jùrẹ́jù ọmọ mi. pàpà yẹ. jùrẹ́jù ń kírun lọ́wọ́ jùrẹ́jù bá ń sọ nú ẹ̀mí ẹ̀ pé. ìyá rẹ́bì omi wà sọlẹ́ bí. ìyá mi ní ń pè mí yìí irun ní ń kí lọ́wọ́ yìí ń bẹ́ mi ẹ̀ sọ kì í ṣe kó dáyà ń lóhùn. èwo ni kí n ṣe ń bẹ̀ wọ lọ ń rò lọ́kàn pé kí n dáyà lóhùn ni àbí máa kírun lọ. ńgbà tó yá. fàtúbẹ̀rẹ̀ àṣọlá bí ìpẹ́rù fọ̀rọ̀ fẹ́. kò dáyà lóhùn ń bá ń lọ ńgbà tí a náà rí pé ń bá ń lọ ìyá bá padà ọba lọlé. fọlá máa ká náà mi náà rẹ gádì àtàtì wàyó sọ lé. ìgbà tó tún bí lókè jì ìyá ètò padà wá pọpọ yẹ. ìyá ìbá gbé. ìyá jùlẹ ń. ìwọ jùlẹ ń ju mọ wá lánàá ń orí ọba sọrọ èmi mú tún padà wá lónìí. pọpọ yẹ. jùlẹ ju bá tún sọnù ẹmí ẹ. rẹ́bì omi wàtọ́lá sí i. ìyá mi rè o n sì tún kírun lọ́wọ́ ń bọ́ kàrà rẹ̀ sọ pé òun ni kí n ṣe. fọ́ọ̀tún padà ọ̀sọ̀ láti. ọba tún bá ń lọ kọ̀ dáyà lóhùn lẹ́ẹ̀kejì. Fọlá máa ká ẹnà mí náà lágbàdì. Ìyá ò tún padà lọ lébẹ̀. Àtẹ̀tí wọ́n wà yóò sọ́lé. Ìbọn tún dijọ́ kẹta. Ìyá yìí tún padà wá bá ọmọ rẹ̀ jùrẹ́jù. Ń tún kírun lọ́wọ́ bákan náà. Pàpà rẹ̀. Ìyá yìí bá pé. Jùrẹ́jù. Wọ́n máa mi jùrẹ́jù mọ wálẹ̀ kínní ọ̀dàn lóhùn ń kírun lọ́wọ́ mo padà bẹ́ẹ̀. Mọ wálẹ̀ kejì. Òun kí n lọ́wọ́ ọ̀dà lóhùn bùkátà tí ń sìn ń ta mí lẹ́sẹ̀ tí ń fi ń wa bùkátà ní ìyẹnjú. Ìyá jùrẹ́jù wọ́n máa mi yẹn kẹta mo tún dé yìí. Pàpà rẹ̀. Jùrẹ́jù bá tún sọnù ọkàn rẹ̀. Ẹ̀rẹ̀bì omi wà sọ̀rọ̀ àti. Ọlọ́wọ́ ìyá mi ní irun ní kí lọ́wọ́ yìí. Èwo ni kí n tún ṣe? Má bọ̀. Pàpà rẹ̀ sọ̀rọ̀ àti. Ọlọ́wọ́ dájú kọ̀dáhùn ọ̀rẹ́ kẹta yàá ń bẹ́ pẹ́. pàpà rẹ̀ ti wọ́n húnmẹ́ẹ̀tù mi bí o. yàá máa ní ọlọ́wọ́ wò báyìí pé mi mọ bí báyìí pé mi mọ dẹ̀jẹ̀ sí i lójú tó bá ti pé ọmọ mi ni. àjà àtúnmí bí o. lára àtúnmí bí o. má jọ ó kó láyé yìí. àjà ìkúra ilà àwùjọ ilé mọ omi sẹ. àwọn obìnrin tí ń kó àgbẹ̀kùnba ni ti bàtà nìjẹ́. Lára
dunidio majo ko laye yi akara ila wujuhil mu'minat awu bi ni ti ku agba ko ba ni ti batani je olonjo ko wa